akudede woyi owo iranwo ori epo robi lati owo Moshood Abiola di Moshood na ni opo eyan mo mi si eledo a fi opo ora ajeji nke orilede wa Nigeria okan ninu won na se ni epo robi crude oil je o n si loro aje wa rowo ku le lopolopo gbo ala la se mo n bo subsidy ki gan la n pe ni subsidy igba o lo foju han ninu ora aje wa 1973 naa ni subsidy wa ko foju han nigba to ja epo agbaye doju bole ijoba to wa lode nigba naa si wo pona wo lawon le maye rorun fa awon mutumuwa naa ni won fi mu subsidy wa nigba to wa de odun 1977 nijoba ologun eyi ti aare Obasanjo n tuko re ti yo owo iranwo ori epo lati je ki iye ta n ra jala ta tumo si lita epo kan o je owo pento ki la n pe ni owo iranwo ori epo robi se ri epo robi ta n wa ninu le o je eyi to ni awon ohun elo lorisirisi to wulo ninu won ni lati fo ni budo ifopo ki won o to le yo awon eroja ninu re awon eroja ti won yo ninu re wulo awon miran o si wulo se wa ri kepo yi to le di lilo won ni lati fo ni budo ifopo ta mo si refinery refining la n pe ifopo yi die ninu awon eroja to wulo ninu epo robi lẹyìn ti won ba fo tan ni wonyi diesel epo ọkọ ofurufu ta mo si jet oil kerosene epo ibo bentiro ati bẹẹ bẹẹ lọ eyi to kan wa gbọngbọn naa ni bentiro ibudo ofopo mẹrin lorileede wa nigeria ni tẹlẹ ṣugbọn wọn ti dẹnu kọ rẹ latari awọn kudiẹkudiẹ kan di ni ita fi ni lati ta epo fun awọn orileede ti wọn ni ibudo ofopo ti wọn tun nilo epo robi awọn o wa fọ epo yi awa o si ra pada lọwọ wọn bẹrẹ latori owo rira pada to fi de ori owo ti won o fi gbe po ti won ti fo wa owo ti won o fi gbe kuro lebute cost of port owo ti won o fi pin kaakiri distribution cost atowo ti won o fi se awon eyi to ba ku lojo storage cost gbogbo awon owo yi naa lo darapo lati pin awon owo yi naa si ni won darapo ti epo bentiro o fi wa niye ti a mo ra ni ile epo bákan náà lèrè táwọn alágbẹ́ta ó fi lé epo yìí kò gbẹ̀yìn torí rè lọ́lọ́jà jẹ májín là ń pe èrè orí epo ká fi àwọn nọ́mbà sí àpẹẹrẹ àkàwé yìí ká ní wọ́n ra epo rọ̀bì látòkèrè ní ₦100 150 òun náà ni wọ́n fi ra epo rọ̀bì tí wọ́n ti fọwọ́ láti ilẹ̀ òkèrè tó wọ ọkọ̀ ojú omi tó gbé dé nàìjíríà àtowó èbúté transport and port clearing sì jẹ́ ₦50 plus ₦150 ó jẹ ₦200 owó ìtànká epo tá a mọ̀ sí distribution cost ká ló jẹ́ pọ́n 12 ₦25 plus ₦200 ó jẹ́ ₦225 èrè tí alágbàtà ó fi lé orí epo ká ló jẹ́ ₦55 tá a bá ní aro ₦225 pọ̀ mọ́ ₦55 ó jẹ́ ₦218 àpapọ̀ owó tí ó yẹ kí epo tá a rà epo bentiro tó yẹ kó máa jẹ fún àkàwé jẹ ₦280 iye tó yẹ ká mọ epo bentiro rèé ṣùgbọ́n ìjọba wò sùnsùn pé yóò nira fún àwọn mẹkúnnù bíi tèmi báyìí láti ra epo bentiro níye yìí wọ́n wá mú ₦100 kúrò nínú epo yìí nínú owó epo yìí lórí jálá epo kan mú ₦100 kúrò epo tó yẹ ká mọ rà ní ₦280 wọ́n wá ní a mọ rà ní ₦180 nígbà tí ìjọba ṣe lóhun ohun àṣà ₦100 fún àwọn alágbàtà epo ₦100 tá a fi ṣàkàwé yìí ni owó ìrànwọ́ epo tá à ń wí gangan òun náà ni subsidy owó yìí ni ìjọba ń san láti mú bentiro rọrùn láti rà torí òun lọ́rọ̀ ajé wa rògbò kú lé lórí ṣùgbọ́n àwọn alágbàtà epo péréte ni wọ́n ń jàǹfààní owó yìí ìjọba sì wá rò pé owó yìí pọ̀ jù torí pé ó ṣeéṣe nǹkan tó dára sílùú ìdí nìyí tí ìjọba fi wá rò pé kí àwọn gbèrò láti yọ owó ìrànwọ́ orí epo subsidy tá a bá wá ní àgbéyẹ̀wò lọ́tún lọ́sì àǹfààní pọ̀ fún wa tí wọ́n bá yọ owó ìrànwọ́ orí epo yìí ó ti ṣẹ̀ṣẹ̀ pẹ̀rù ń ba gbogbo àpò oúnjẹ ó wọ̀n sí kò sí rọ́ńbẹ́ sẹ́rí tí wọ́n bá yọ owó ìrànwọ́ yìí ti sarajọ ó ti di bíi ₦7 trillion ìjọba sì ń san bíi ₦7 trillion lọ́dọọdún sẹ́rí púpọ̀ bó tilẹ̀ jẹ́ pé bí wọ́n bá yọ owó yìí bẹntiró máa wọ́n
ṣùgbọ́n àwọn ohun amáyérọrùn tíjọba ó fi owó ìpèsè sílùú yóò ràn wá lọ́wọ́. Ìdí nìyí tó fi yẹ ká parapọ̀ láti gbéra kágbáradì láti ràn ìjọba tí ń bẹ lóde lọ́wọ́ lórí owó ìrànwọ́ orí epo. Títárí ro làákọ̀la o, nígbò bá jiná tán náà ní doge. Ìforítì iná ni ló fi gòkè àgbà. Kórílẹ̀-èdè Nàìjíríà lè gòkè àgbà. Ẹ jẹ́ ká ràn ìjọba lọ́wọ́ láti fi orí ti bí wọ́n bá ṣe gbìyànjú àti yọ owó ìrànwọ́ orí epo. Mo nígbàgbọ́ pé yóò dán wa lọ́rùn, yóò sì san wa sówó, san wa lọ́mọ. Ẹ ṣeun púpọ̀.